ìlọ́wádìí àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan. Modakeke ilé sanilé o, mo fẹ́ bọ́ délé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ilé ọ̀hún dùn jóyin lọ ní Modakeke lé o, ìlọ́wádìí àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Bébí wọn lọ máa rógun máa sá, ọmọ agbébọn ìbọn ogun ni wọ́n ń porí kílé àwọn bàbá rẹ̀, ọmọ akọ̀ráyé o. Bébí wọn lọmọ ẹyẹ yẹmi sí, ìwọ lọmọ ẹyẹ pọ́nlé. Èèyàn tó bá di tẹ́yẹ lẹ́yìn yẹn lójú jẹ ní Modakeke lé o. Sábà Daniel ló fún Modakeke ló ti wá. Bébí wọn lọmọ ẹyẹ akọ̀rí àdàbà tí ń fọhùn bí ènìyàn ní Modakeke lé o. Bá méjì akọ ẹ̀bá jámọ̀ ọkọ̀ ìtẹ́yẹ oko ní àmọ́ ọkọ̀ lọ. Bébí wọn lọmọ odò kan tí wọ́n ń pè lágbára ní Modakeke lé o. Ó ti wá ṣọdún èyí, wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé o. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan yé wí kí ọlá tẹ̀ kan, jẹ́ ó mọ̀ yé wọ́n wípé Adésínà lèmi ń jẹ́. Àbíbùláì tààrà ìfẹ́ ni Akanni Akewi Agbaye lórúkọ tèmi.